Mo kí yín o, ẹ kú ojúmọ́. Ẹ káàárọ̀ o, gbogbo olólùfẹ́. Ẹ kú ojúmọ́, ẹ kú ojúmọ́, ẹ kú ojúmọ́ mọ́. Ọba tó ní wá yóò bá wa ṣe, àdàrà ànágbà. Ọ̀rọ̀ tí mo fẹ́ sọ yìí, ẹ dákun ẹ dábọ̀ gbogbo ẹ̀yin oníṣẹ̀ṣe, ẹ forí mi jì mí o. Mo fẹ́ yàn ni, ọba tó nílé ayé níṣì ìfọ̀nà mẹ̀dá. Mo kí gbogbo ẹ̀yin olólùfẹ́ wa nílẹ̀ ìlókè òkun, ẹ kú ojúmọ́. Mo gbé omi tútù wò, mo gbé gbígbóná wò, mo fọwọ́ bá mo wò pé ìkan san ìkan ò sàn. Mo wá wò pé èwo ni yàn. Mo fẹ́ sọ fún yín láàárọ̀ yìí pé bẹ́ẹ̀ tí ṣé ń wò mí yìí, ó wù mí, mo fẹ́ fi ìṣẹ̀ṣe sílẹ̀. Gbogbo ẹ̀yin oníṣẹ̀ṣe tẹ́lẹ̀ máa gbọ́ mi, ẹ má bínú o. Ẹ farabalẹ̀ kẹ́ gbọ́ ìdí pàtàkì tí mo fi sọ bẹ́ẹ̀. Mo fẹ́ fi ìṣẹ̀ṣe sílẹ̀. Gbogbo ẹ̀yin tẹ́lẹ̀ gé ọ̀rọ̀ yìí, ẹ ní sìnkú ọmọ o. Gbogbo bí tẹ́ bá ti gé, gbogbo bí tẹ́ ti jèrè ọmọ yín ni. N tí n bá sọ ní kẹ́ sọ. Mo fẹ́ fi ìṣẹ̀ṣe tí wọ́n pè lẹ́sẹ̀ àbáláyé, mo fẹ́ fi sílẹ̀. Torí pé mo yẹ̀ wò lọ́tún, mo yẹ̀ wò lósì lórílẹ̀-èdè wa Nàìjíríà, mo wò pé gẹ́gẹ́ bí wọ́n ṣe ń ṣe ìsanijí tán ṣe wáàsí fún wa pé Ọlọ́run lọ́kan, Ọlọ́run ló dá báyìí kíní. Mo wá rò síwájú, mo sọ pé kí ni mo lè ṣe, pé tí n bá tiẹ̀ kúrò nínú abọ̀rìṣà yìí tí n bọ̀rìṣà mọ́, mo wá rí pé Islam òun ni mo lè lọ. Mo fẹ́ lọ sínú ẹ̀sìn Islam. Mo fẹ́ lọ gba Islam sínú ọkàn àyà mi. Mo fẹ́ lọ gba Islam. Ẹ̀rí jàlámì ọrùn mi. Mo mọ̀ọ́mọ̀. Mo fẹ́ lọ gba Islam torí pé wọ́n ní òun ní ọ̀nà òtítọ́ àti téèyàn lè gbà tọ́lọ́run lọ́wọ́ sí jù. Débi gbogbo ẹ̀ṣẹ̀ tí n bá kọ̀mítì gan láyé, tí n bá ti di Islam, tí n bá ti di mùsùlùmí, tí mo gba Islam, Ọlọ́run ò ní bí mi. Torí ẹ̀ ni mo fẹ́ fi ìṣẹ̀ṣe sílẹ̀. Ẹ̀yin ṣẹ̀ṣẹ̀ má bínú o. Ẹ má bínú o. Ẹ má bínú. Wọ́n bíyàn sí bíbà, kò sọ pé yóò ṣe kú. Yes. Forí mi jì mí. Ẹ forí mi ẹ fi jì mí. Ọba tó ní wá kó lè dúró tì wá. Ìdí tí mo fẹ́ lọ fẹ́ gba Islam ni pé ó jẹ́ ẹ̀sìn tó jẹ́ wípé tó bá ta fèlèfèlè wọ́n á pa ẹni. Torí àwọn oníṣẹ̀ṣe àwọn ń dúró lórí pé èèwọ̀ ni ẹni tí bá ti ṣe nǹkan èèwọ̀, ìgbìjẹ èèwọ̀, èèwọ̀ gbìjà rẹ̀, ìwọ tó búfá, ìwọ tó bú Ṣàngó. Àwọn mùsùlùmí àwọn òdó lórí ìyún, wọ́n á dájọ́ fún wọn ni. Ẹ rí i pé wọ́n pa Dèbórà ńjọ́ sí. Wọ́n pa arákùnrin kan náà ní kọ̀pọ̀kọ̀pọ̀ yìí. Wọ́n sọ fún Ìyá Ọ̀ṣun ìlú Ìlọrin wípé táwọn bá tiẹ̀ pa, pé tó bá nífẹ̀ẹ́ ara ẹ̀ kó mọ̀ sọ́dún tàwọn táwọn bá pa ó sinmi ni. Tó bá nífẹ̀ẹ́ ọmọ ẹ̀ tó nífẹ̀ẹ́ ara ẹ̀ kó mọ̀ dẹ̀wò. Torí pé Islam àwọn fọwọ́ sí bẹ́ẹ̀ táwọn bá pààyàn. Ìdínú tí mo fẹ́ lọ fi jọ Islam. Ìdí pàtàkì tí mo fẹ́ lọ fi gba Islam sínú ayé. Ẹ̀yin tẹ́ bá bínú ẹ bínú o. Mo fẹ́ lọ gba Islam yẹn kí n gbé wọ̀ bí mo ṣe wọ jàlámíà yìí, kí n gbé wọ̀ bí ẹ̀wù. Torí ìdí èyí, torí wípé ó jẹ́ ẹ̀sìn tó jẹ́ pé tó bá bú ànábì, wọ́n á dẹ́ ìdùbúlẹ̀, wọ́n á pa ẹni. Bó o bá sọ̀rọ̀ nǹkan yánmọ̀yánmọ̀ sí Islam, àwọn àfáà kó páńpẹ́ tiẹ̀, wọ́n á ká ẹ mọ́lé, wọ́n á bá tiẹ̀ jẹ́ ni, wọ́n á pa ẹni, wọ́n á foríjìyàn. So èmi náà sì rí pé gẹ́gẹ́ bí akọni pé èmi náà lè wúlò nínú kinní yìí, kí n máa lọ bẹ̀ járí. Ẹ ti mọ̀ wò pé kí mo fẹ́ sọ. Ṣébẹ̀ yóò bá wá ṣe Islam tí wọ́n ń bu, tí wọ́n àwọn èèyàn, àwọn àfáà ńláńlá ń jáde láti mọ̀ sọ fún yín wípé báwọn bá pa èèyàn, àwọn òdà láàmú mọ́ lọ sinmi ni, kò ní mọ ìjìyà tó ṣe nítorí pé kò gbẹ̀sìn mí, nítorí wípé kò gba ẹ̀sìn Islam, nítorí pé ó ń ṣe ìṣẹ̀ṣe, nítorí pé ó ń ṣe tó wù ú, torí pé ó ṣe ẹ̀sìn mìíràn. Ṣé bẹ́ẹ̀ ló fẹ́ torí ẹ wọ̀? Ṣé bẹ́ẹ̀ ló fẹ́ lọ gbórí ẹ sí? Ẹ wo ọmọkùnrin tí wọ́n pa kòpẹ́kòpẹ́ yìí, ọ̀pọ̀lọpọ̀ àfáà jáde, wọ́n ní ṣe bí mùsùlùmí ló pa mùsùlùmí nígbà tó rí ànábì fẹ́, nígbà tó sọ̀rọ̀ ìbàjẹ́ sànábì. Ṣe bó ti ṣe Ọlọ́run lànábì, mọ iye ẹlòmíì, àìmọye tí ṣe kọ́mẹ́dì, ẹsẹ̀ mi wọ bàtà jíjẹ, lọ́rùn mi là ń ké, jọ́wọ́ lẹ́gbẹ́ kó níṣẹ̀ṣe ó pa wọ́n. Jọ́wọ́ lẹ́gbẹ́ kó níṣẹ̀ṣe ó rán wọn lẹ́wọ̀n. Jọ́wọ́ lẹ́gbẹ́ káwọn oníṣẹ̀ṣe dìde kan sọ pé ní tó sọ yóò dáa kíní kan. Wọ́n wù wọ́n pé bí wọ́n ṣe gbọ́n mọ ni. Islam ò fààyè gbarú ẹ̀. Bó bá ti ṣe mọ̀nàmọ́ná, wọ́n á pẹ́ dànù ni. Pé yóò bá wá wọnú ẹ̀sìn, sẹ́sìn tó wọnú, ronú ẹ̀ lẹ́ẹ̀mejì. Kò sẹ́ni ìdí kan ẹ̀sìn mọ́ sọ yẹn fún yàn. Because ọ̀pọ̀lọpọ̀ mi ò ti mọ̀ pé kí mo fẹ́ sọ, níbo mò ń lọ, kí mo fẹ́ wí. Ẹ fara yín balẹ̀ kẹ́ gbọ́rọ̀ o. Olódùmarè ò ní ṣì wá lọ́nà. Ẹ wo ọjọ́ òní tí wọ́n ń ṣe ìtàn ṣe yìí. Òní ni ọ̀sẹ̀ Ṣàngó.
gbogbo wọn pátá ó sì jẹ́ pé gbogbo ọdún iléyá pátá ọjọ́ ọ̀sẹ̀ Ṣàngó ni mo bọ́ sí. A sì mọ̀ pé Ṣàngó ò nífẹ̀ẹ́ ẹran míì jàgbó lọ, wọn á pa ẹ̀jẹ̀ ẹ̀ lẹ̀. Ṣàngó ò nífẹ̀ẹ́ ẹran míì ju àgbò lọ. Ẹ má gbòfin bọ Ṣàngó. Olódùmarè ó jẹ́ kó yé gbogbo wa. Ẹ̀là ìbọ̀rọ̀ ẹ̀là ìbọ̀rọ̀ ẹ̀là ìbọ̀ ṣíṣe gbogbo àtọ́ àsúrò ìwòrò fún èmi ò níbi mò ń lọ o. Mo fi kọ́ wa ni ká mọ ohun tá a bá fẹ́ yàn. Wọn ìfọ́ọ̀sì ẹ̀sìn léèyàn lórí, ṣùgbọ́n yàn èyí tó bá fẹ́ yàn wò ó fúnra ẹ lọ́kàn rẹ èyí tó bá pé ọ. Ẹ̀là ìbọ̀rọ̀ ẹ̀là ìbọ̀ ẹ̀là ìbọ̀ ṣíṣe gbogbo àtọ́ àsúrò ìwòrò fún.